bàbá ti ríra ẹni tójọ́ mélòó kan ẹ̀kú àti làákìrá ẹni. wọn kọ́kọ́ jó bá ń ṣe ń gbénú mi. ọ̀rọ̀ o Olódùmarè ọba ni mò ń perí. Olódùmarè ni ọlọ́run sì ní ọ̀rọ̀, ọlọ́run ní èmi ní ọ̀rọ̀. ó sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga jorúkọ ara rẹ̀ lọ. ọ̀rọ̀ tí gbénú èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ni o. ìbà rẹ Olódùmarè, ìbà akọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run. mo ṣèbà gbogbo iṣẹ́ ọwọ́ Olódùmarè pátápátá. ìbà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí, alápòore tọmọ aráyé ń pè lálápòkà. ilẹ̀ dákun mọ́kànjú gbé mi mì bíi kàlòkàlò. ọ̀sì dábọ̀ mọ́kànjú gbáwọn olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè mì bíi kàlòkàlò. kí gbogbo wa ó jọ tẹlẹ̀ pẹ́. ó tún ti ara àwọn ọba aládé méjì nílẹ̀ Yorùbá, ilẹ̀ Òtù, ilẹ̀ Ọlọ́ràá, ilẹ̀ ọba, ilẹ̀ tí ń ṣàn fún wàrà àtoyin. kábíyèsí ọba Adéyẹyè Ògúnwùsì Ẹnìtàn Ọ̀jájá the second, Ọ̀jájá kejì nu, Ọ̀nìrìṣà aláṣẹ ìkejì òòṣà. ọ̀fẹ́ ọ̀yá gbé mi pa, mo balẹ̀ gìjà sílùú Ọ̀yọ́ Aláàfin. òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, mo wá kí baba Aláàfin. ká tó péré akọni ló yẹ ká kọ́kọ́ fi dá lálẹ́ gàràgà. mo dọwọ́ mi délẹ̀, mo wá nà fẹ́lẹ́fẹ́lẹ́, mo fàyà mi kanlẹ̀, kódà mo tún bu yẹ̀pẹ̀ léra mi lórí. mo wá ṣe kábíyèsí fọba Ọ̀wọ́ Adé Akíìmù aláṣẹ ìkeje òrìṣà Aláàfin Ọ̀yọ́. ikú bàbá yèyé, ọmọ ikú tí kò gbọdọ̀ pa. ọgbẹ́nu mi láti la akọ mọ yín lórí o. àmẹ́yìn náà ń lẹ ló kọlà àpọ̀ba aládé. mo wá tara ẹ̀yin ọba ńláńlá méjèèjì nílẹ̀ Yorùbá yìí. mo fi kí gbogbo ọba aládé tí ń bẹ nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí pátápátá, pàápàá nílẹ̀ Ànàgó àti Yewa. adé apẹ́ lórí o, bàtà apẹ́ lẹ́sẹ̀, ẹṣin ọba ajẹkọpẹ́, àṣẹ ọmọ mọ̀ pẹ́ lẹ́nu yín o. ẹ wàá tẹ̀lé ọba pẹ́ láṣẹ àwọn tó láyé àtàwọn onílẹ̀. mo wá kí yín nílùú Kọ́làjẹ́ ìdí ìrókò. ẹ̀yin onígbàgbọ́ òdodo, mùsùlùmí òdodo, gbogbo oníṣẹ̀ṣe pátápátá. èmi ò ní bá wọn rólé apá kan dápá kan sí. gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi. ṣebí mo wí fún yín nígbà kan, mo láwọn Boko Haram ti wọlé sípínlẹ̀ Ògùn, pàápàá lágbègbè Ànàgó àti Yewa. ṣé wàá mọ̀ pé bí náà ò bá láwo kò lè gòkè odò. wọ́n ti wá jáde síta láti ṣọṣẹ́ o. wọ́n wá ń fowó tan àwọn tẹ́bí ń pa, tí wọn ò sì lè yí òun padà nínú àwọn ọmọ Yorùbá. wọ́n tì wọ́n síwájú kí wọ́n lè bá wọlé sáwọn èèyàn wa lára ni o. àwọn Fúlàní tí wọ́n pera wọn ní mùsùlùmí, wọ́n ti wọlé sídìí ìrókò bọ́dà o. àwọn apá kan Fúlàní, apá kan Yorùbá, àwọn náà ò gbẹ́yìn láàrin wọn. wọ́n wá fọ̀rọ̀ ètùtù tí wọ́n ń ṣe fọ́ba nílùú ìdí ìrókò, wọ́n fi kẹ́wọ́ ni wọ́n fi bẹ̀rẹ̀ ọṣẹ́ nídìí ìrókò. wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, wọ́n wá fètùtù ọba kẹ́wọ́. ìfúra lògùn àgbà o. ẹ̀yin ará àtọmọ Kọ́làjẹ́ ìdí ìrókò, ẹ dákun ẹ jẹ́ ń ṣe yín gbẹ́rẹ́ pàkọ́. bẹ́ẹ̀ bá wo location tí wọ́n ti ṣe fídíò yìí, ẹ rí pàgbègbè ilé ìwòsàn gbogbogbò tí wọ́n ń pè ní General Hospital ni wọ́n ti ṣe fídíò yìí. ọwọ́ ìdájí sì ni. ẹ dákun ẹ yá tètè fi kún ààbò àdúgbò yìí. ẹ dákun ẹ bá tètè fi kún ààbò tí ń bẹ ní gbogbo agbègbè yìí o. nítorí bí wọ́n ṣe ń bẹ̀rẹ̀ ní nǹkan ò sì gbọ́dọ̀ sọnù nínú ilé ìwòsàn gbogbogbò tá à ń pè ní General Hospital. káwọn ẹlẹ́ṣọ́ ààbò tí ń bẹ nílé ìwòsàn yìí, General Hospital àti ní gbogbo agbègbè tó súnmọ́ pátápátá, kí wọ́n tètè múra. ẹ wá wá àwọn tí wọ́n fi kẹ́wọ́, wọ́n ná bẹ́ẹ̀nbẹ́ fún yín. bẹ́ẹ̀ bá lọ wo fọ́nrán tí wọ́n fi síta, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ kọ́mẹ́ǹtì àwọn èèyàn níbẹ̀. ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé àmọ̀ yín rí, àmójú yín rí, ẹ lọ sílùú yín, ṣe dandan ni kó jẹ́ ìdí ìrókò ni. àwọn ojú tẹ̀ ń wò yìí, kódà wọn ì ṣojú mímọ́. bẹ́ẹ̀ bá mọ ẹnìkan nínú wọn, wọn ò gbọ́dọ̀ jẹ́ nìkan lọ àbẹ́ni méjì. wọ́n wá jáde lọ́wọ́ dérè ìdájí, wọ́n ń sọ pé àwọn ọlọ́jà ò sí ṣọ́ọ̀bù, wọ́n lébi ń pa wọn. èmi ti sọ fún yín, mo lébi nípa mọ́nàmọ́ná kú. wọ́n lébi ń pa wọn, àwọn òrò ń jẹrà
gbogbo àwọn ètùtù tí wọ́n ti ń ṣe sẹ́yìn nílùú Kọ́làjèdí Ìrókò kódà kò séèyàn kan tó lè sọ pé ó ní òun lára. Kò sì sí kan tí wọ́n ṣe lọ́sàn-án bí eléyìí rí. Eléyìí tí wọ́n ṣe láàárọ̀ àtọ̀sán yìí gangan ẹ má jẹ́ n tàn yín, ọjọ́ kan péré yìí náà ni wọ́n fi ṣe o. Ó ṣe wá jọ́jọ́ náà gan wọ́n jáde wọ́n tún lọ rèé gbẹ́nìkan wọ́n fún lówó wọ́n ní kéèyàn òun sọ pé òun wà lára àwọn Christian Association of Nigeria èyí òun pera ẹ̀ ní Theophilus ó ti gba tí ó gbà ṣàpò. Ẹ dákun ẹ̀yin olólùfẹ́ mi ẹ má jẹ́ ń dá yín lágara ẹ jẹ́ ń lọ rèé mú mi mo ṣe ń padà bọ̀ wọ́n padà wá nínú apá kẹrin mi láìpẹ́. Ẹni bá wá ní kémi àdìtú ọ̀rọ̀ Olódùmarè lọ kí n má bọ̀ wọ́n padà dé wọn ò ní dé bá nítorí pé yóò ti ṣán lọ bí ẹyẹ kí n tó dé. Ojú tẹ́ fi ń wò mí ò ní rí lédè yìí etí tẹ́ ṣe fi ń gbọ́ mi etí yín ò ní fàya pẹrẹgẹdẹ bí owó aṣọ láṣẹ Èdùmàrè. Ẹ dákun o ẹ follow page mi kẹ́ ẹ sì bá ń share àwọn ètò mi kẹ́ ẹ lè máa rí gbogbo fídíò tí n bá ti ń fi síta lẹ́yẹ òṣùkà ẹ̀mẹ́ ni wọ́n mọ̀ wá ẹ̀yin náà ń ṣe ni wọ́n sì máa bá ojú òní kàtúrí láṣẹ Èdùmàrè.